fẹ́nà a kì í fẹ́nà sí bọ́mẹ́ni ò mọ̀wé a kì í pòwe fún òwe lẹ́ṣin ọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́ṣin òwe bọ́rọ̀ bá sọnù òwe la ó fi wá. Yorùbá ló lédè, Yorùbá ló làṣà, ìran Yorùbá ló ní ká sọ̀rọ̀ káfa kò mọ òkun ọ̀rọ̀ yọ. Ẹ tún kú dédé àkókò yìí ibikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi. Arélùmọ́gbé owó ọ̀rọ̀ ló tún dé ibikíbi tẹ́ ti wò mí jákèjádò àgbáńlá ayé. Àkàndá ọ̀rọ̀ Awikonko náà ló kọ mi. Mo kí níwá, mo kí lẹ́yìn, mo kí láàrin gbùngbùn. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ kóòtù òjíbí, gbogbo ọmọ káàrọ̀ òjíire bí, gbogbo yín pátápátá ni mo kí pé ẹ jẹ́ á gbìyànjú láti gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Ìdí ni pé tẹ́nítẹ́ní èkísà lọ́làtàn, ẹlẹ́nu rírùn lọ́làmọ̀ ìyá ẹ̀, oníṣu ń jẹṣu ẹ̀ lọ́sẹ̀nu yankanyankan, àtiṣu àtẹni òun náà ló ní nǹkan rẹ̀. Abẹ́sẹ̀ ìtẹ́rẹ́ mọ̀ọ́jó kọ̀ mọ̀ọ́jó babẹ̀ lọ́sàpọ̀ nílò mú kí n lẹ́ẹ̀kan sí òwe Yorùbá. Òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, bọ̀rọ̀ bá sọnù òwe la ó fi wá. Eléyìí tó túmọ̀ sí wípé òwe lẹ́sìn ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sìn òwe, bọ́rọ̀ bá sọnù kò sí méjì tá a fi wá jáde, òwe ni. Òwe lẹ́sìn ọ̀rọ̀ fún tòní, àkọlé rẹ̀ òun náà ni mo pè ní ààfin onílùú ọlọ́ọ̀fẹ́ dárin. Bó bá dárin ọ̀hún tán, ta ni yóò bọ̀ gbé? Ìṣẹ̀lẹ̀ tó dìtàn yìí, ìtàn tó yípadà tó dòwe yìí, ó wáyé ní bíi ọdún 1860 lásìkò ọba Sítà nílùú Ìlọrin. Eégún kan bẹ tí wọ́n ń pè léégún òkòtó. Òkòtó wọn á ní ó ń jó ràn-ìràn bí òkòtó, ó ń jó ràn-ìràn bí òkòtó. Ìlú Sàárẹ́ ńlẹ́gùn ìtì wá. Ìyàtọ̀ eégún òkòtó pẹ̀lú àwọn eégún tó kù ò ní wípé bí òkòtó bá ti ń ṣeré tó bá kíyàn lónìí, bọ́yó kí ọba lónìí, tàbó kí ọ̀tọ̀kùlúùlú lónìí, bó bá délùú bòmíì, ọba tó kì tó yìn tó sàpọ́nlé tó sàyẹ́sí èyí òun náà ni yóò mọ tàbùkù nílùú bòmíì tó bá lọ. Eégún yìí ló wá lọ ṣeré nílùú ibìkan, ló bá fi ọba Sítà ló bá fi kọrin. Ẹ béèrè lọ́wọ́ mi pé orin èwo léégún òkòtó kọ nílùú ibi tó wà? Èkísítà ẹ̀rù sí ìjọba, Èkísítà ẹ̀rù sí ìjọba. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní bá a ti ń yọ́ só bẹ́ẹ̀ náà là ń yọ́ gbọ́. Kò sí nǹkan tó sápamọ́, bẹ́ẹ̀ ni ò sí tó bò lábẹ́ ọ̀run. Ibi tí eégún òkòtó tó ti ń fi ọba Sítà tó ti ń fi ṣe yẹ̀yẹ́, òun náà làwọn èèyàn ni wọ́n ti gbé wá fún ọba Sítà nílùú Ìlọrin pé ọ̀gbọ́n tẹ́kùn òkòtó tó fi ọ́ ṣe nílùú ibi tó ti lọ ṣeré ni. Ó wí báyìí, ó wí báyìí, ó wí báyìí. Ẹ̀yin náà mọ̀ wípé bẹ́tí ọ̀gbọ́nyìnkìn inú kì í bà á jẹ́, àti pàápàá kò sí ẹni tí wọ́n ó bú lẹ́yìn tínú rẹ̀ ó dùn. Ọba Sítà ti rẹ́rú kalẹ̀ sílùú Ìlọrin. Ó mọ̀ wípé bọ́kọ̀rọ̀ òkun tọrọ sà kò síbi méjì tí ń bọ̀, ìbúté náà ni yóò padà wá fàbọ̀ sí. Kéégún òkòtó lọ gbèrè òkun kọ́ lọ gbèrè ọ̀sà, yóò padà lọ sílùú Sàárẹ́. Kò sí níbòmíì tí yóò gbà kọjá lọ sí Sàárẹ́ jùlú Ìlọrin lọ. Ọba Sítà ó ti rán oríṣiríṣi àwọn èèyàn, gbogbo àwọn ọdẹ, àwọn aṣọ́bodè wípé ẹ dákun ẹ bá ń di orígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ìlọrin mú. Ibikíbi tẹ́ bá ti régún òkòtó tó bá ti fẹ́ rí kọjá, ẹ mú wá sọ́dọ̀ mi láàfin. Káwí káfọ̀, káfọ̀ káwí, eégún òkòtó máa ń darí relé o, ó ń lọ sílùú Sàárẹ́. Ibi tọ́wọ́ ti tó náà ní wọ́n gbé déwájú ọba. Ọba Sítà ó ní kí wọ́n mú, ó ní kí wọ́n dé láti jẹ́ kó mọ̀ wípé a kì í bú ọba, arọ́bafín ló bá pa. Gbogbo èrò pé pìtìmọ̀ ọba Sítà lòun fẹ́ kí wọ́n tójú òkòtó yọ̀dà, kí wọ́n tẹ̀yìn rẹ̀ tíbàgọ̀. Eléyìí ló túmọ̀ sí wípé kí wọ́n gbẹ̀mí lẹ́nu òkòtó. Oníwà ti pé, gbogbo òjòyè ti pé, ọba Sítà kẹ̀tẹ̀ǹfẹ̀ ó ń wò dájọ́ tó fẹ́ ṣe fókòtó. Pé kí léégún òkòtó sọ, oníkábíyèsí o, n ò pé kẹ́ ẹ mọ́ pa mí o, n ò sì pé kẹ́ ẹ mọ́ dá ṣèríà fún mi, n ò sì pé kẹ́ ẹ mọ́ fìyà jẹ mí, àmọ́ ṣe fún mi lórí ọ̀fẹ́ kí n kọrin kan. Ibi tí gbogbo èèyàn ti pariwo nù pé ààfin onílùú ọlọ́ọ̀fẹ́ dárin, bọ́ bá dárin ọ̀hún ta ni yóò gbé? Ọ̀rọ̀ lọ́sọ dáràn, ọ̀ràn náà ló tún ń gbìyànjú àti dá sí. ń bórin lọ́kọ́ tó dìjàgbọ̀n sí ọlọ́run ọ̀dá o, orin tó o bá fẹ́ kọ o wá kọ́ ká gbọ́.
ẹ béèrè lọ́wọ́ mi pé orin èwo léegun òkú tó kọ, orin tọkọ ńgbà náà tó dọ̀ràn sí lọ́rùn lọ́mọ̀ tó kọ. Ẹ̀kísítà ẹ̀rù sí ìjọba, ẹ̀kísítà ẹ̀rù sí ìjọba, ẹ̀kísítà ẹ̀rù sí ìjọba. Ẹ dákun ẹ jájọ bira wa ní gbólóhùn kan, bí wọ́n bá kọrú orin bẹ́ẹ̀ lójú síta, ta ló tó bẹ́ẹ̀ tí yóò gbèrú orin bẹ́ẹ̀? Ẹ̀kísítà ẹ̀rù sí ìjọba, ọmọ ìlú Ìlọrin ìwo ló tó bẹ́ẹ̀ láti gbèrú orin bẹ́ẹ̀? Láti ìgbà náà kápágbére, òun náà nìṣẹ̀lẹ̀ yìí ti dìtàn, òun náà nìtàn yìí ti yí padà tó ti dòwe wípé ààfin onílùú ọlọ́ọ̀fẹ́ dárin, bó bá dárin ọ̀hún tán ta ni yóò bọ̀ gbé? Irúfẹ́ èèyàn wo là ń pa òwe ọ̀hún fún? Àmọ́ pa fún ẹni tá a bá fẹ́ràn tó tún ń gbìyànjú láti tẹ́ni lọ́rùn, tàbí ẹni tó ṣe nǹkan tí ò dùn mọ́ni, ẹni tó ṣe nǹkan tí ò tẹ́ni lọ́rùn tó tún ń gbìyànjú àti ṣe sí, láwa sọ fún un pé wọn ò fẹ́ ọ nílùú ọlọ́ọ̀fẹ́ dárin, bó bá dárin ọ̀hún ta ni yóò gbé? Lélẹ̀ tó túmọ̀ sí wípé nínú dídùn sí ọ, ọlọ́ọ̀fẹ́ ṣe nǹkan fún wa, bó bá ṣe nǹkan fún wa tá a bá gbà ń kọ́, bó ni yóò ti rí? Ìdènà tí ò bá fi pé àfẹ́ ọ nílùú, ìdènà ọlọ́ọ̀fẹ́ dárin. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún dìtàn, ìtàn ń ṣe bẹ́ẹ̀ ó yí padà, ó dòwe tí gbogbo wa ń pa lónìí pé àfẹ́ ọ nílùú ọlọ́ọ̀fẹ́ dárin, bó bá dárin ọ̀hún tán ta ni yóò gbé? Gẹ́gẹ́ bí mo ti máa sọ orò tá a bá ń ṣe, orò tá a bá ń lé ọmọ kéékèèké sẹ́yìn, kò sí nǹkan méjì, irú orò bẹ́ẹ̀ ó parun ni. Nílé ẹ̀kọ́ wọ́n ní vernacular speaking is prohibited, tàbí don't speak vernacular. Nígbà tí mi Àkàndá ṣèwádìí ìjìnlẹ̀ pé kí ni tí ń jẹ́ vernacular yìí, mo rí pé èdè abínibí ẹni ní jẹ́ bẹ́ẹ̀. Èdè mi ó ṣe wá dèwọ̀, èdè elédè yóò ṣe di tí wọ́n máa gbé lárugẹ. Yorùbá ẹja ronú, ẹja tún orílẹ̀-èdè bàbá wa ṣe. Eléyìí ilẹ̀ Yorùbá. Tẹ́ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ìjà sọ̀rọ̀ lórí WhatsApp +234 904 851 9362 +234 904 851 9362. Gbà fún mórílẹ̀ ń gbà fún gbàdà lóko. Ẹ má gbàgbé láti subscribe sí channel yìí, Òwe Yorùbá TV, Òwe Yorùbá TV. Bákan náà làwọn channel Àkàndá tó tún kù bíi Ẹwà Èdè Yorùbá TV, níbi tá ti ń sọ, tá ti ń ka àwọn àyọkà olóyin onírúurú, irúfẹ́ àwọn ìwé aládùn náà láti kà ń bẹ̀ tó dára fún ìgbádùn wa. Ẹ̀yin débẹ̀ kẹfojú yín lóúnjẹ, ẹ rí wípé ó dùn mọ́mọ́, ohun ẹnu Yorùbá dùn, àṣà Yorùbá rẹwà. Bákan náà òní Àkàndá Ọ̀rọ̀ Awíkonko live, níbi tẹ́ ti máa rí oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tá a ti sọ̀rọ̀ nípa rẹ̀. Bákan náà ìkórìtà kò yé mi, níbi tẹ́ ti rí àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́sọgbánù. Bákan náà Oríkì Yorùbá TV, níbi tẹ́ ti máa bá oríkì orílẹ̀ yín pàdé tẹ́nítẹ́ní, èkísà lọ́làtàn. Ìran Yorùbá ò ẹ̀já gbìyànjú láti gbé ntọ́jẹ́ tiwa lárugẹ. Èdè Yorùbá ò ní parun, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ájú wa ṣe o. Àgbègbòwe fún òwe lẹ́ṣin